kọjá. Last week Sunday. Mo bá ọmọ Ọlọ́run sọ̀rọ̀ lórí àkóso sọ pé ìtẹríba ògo tó ṣáájú ìdìde ògo. He spoke unto the children of God on the sermon topic that said, subjected glory before it was risen up. Mo ní òní Sunday tó gbẹ̀yìn nínú oṣù kẹfà. But today being the last Sunday in the month of June. Ẹ jẹ́ kí n jíṣẹ́ sí adániwáyé kan náà sí gbogbo ayé. Let us have what the Lord has sent him to us with. Bí ó ti mọ ní ó mọ àwọn oníṣẹ́ aláìmá gbọ́ ọ̀rọ̀ tó lúwa ní fún wa. As little as it will be, we must listen to the sermon. Mo wà níwèé Dáníẹ́lì orí karùn-ún. Daniel chapter 5. Ìwé tí a ti ọwọ́ wòlíì Dáníẹ́lì kan orí karùn-ún ni mo wà mẹ́ta. Mo wá kà á láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. 1 to 5. Bẹ́ẹ̀ Ṣáṣárì ọba ṣe àṣẹ ńlá fún ẹgbẹ̀rún àwọn ìjòyè rẹ̀. Ó sì mu ọtí wáìnì níwájú àwọn ẹgbẹ̀rún náà. Bí bẹ́ẹ̀ Ṣáṣárì ti tọ́ ọtí wáìnì náà wò, ó pàṣẹ pé kí wọ́n kó àwọn ohun èlò wúrà àti ti fàdákà wá. Èyí tí Nebukadnezari bàbá rẹ̀ kó jáde láti inú tẹ́ḿpìlì tí ó wà ní Jerusalem wá. Kí ọba àti àwọn ìjòyè rẹ̀, àwọn aya rẹ̀ àti àwọn àlè rẹ̀ kí a lè máa mu ọtí nínú wọn. Nígbà náà ni wọ́n mú ohun èlò wúrà tí a pẹ́lẹ̀ láti inú tẹ́ḿpìlì ilé Ọlọ́run wá ní Jerusalem wá. Ọba àti àwọn ìjòyè rẹ̀, àwọn aya rẹ̀ àti àwọn àlè rẹ̀ sì mu ọtí nínú wọn. Wọ́n mu ọtí wáìnì, wọ́n sì ń kọrin yìí sí àwọn òrìṣà wúrà àti ti fàdákà àti ti idẹ àti ti irin àti ti igi àti ti òkúta ìṣẹ̀karùn-ún. Ní wákàtí kan náà ní àwọn ìka ọwọ́ ènìyàn kan jáde wá. Ó sì kọ̀wé sára ẹkùn ògiri níwájú ọ̀pá fìtílà ní ààfin ọba. Ọba sì rí ọwọ́ tí ó kọ ìwé náà. Belshazzar the king made a great feast to 1,000 of his lords, and drank wine before the 1,000. Belshazzar, while he tasted the wine, commanded to bring the golden and silver vessels which his father Nebuchadnezzar had taken out of the temple, which was in Jerusalem, that the king and his princes, his wives and his concubines might drink therein. Then they brought the golden vessels that were taken out of the temple of the house of God, which was at Jerusalem. And the king and his princes, his wives and his concubines drank in them. They drank wine and praised the gods of gold, and of silver, and of brass, of iron, of wood, and of stone. Verse 5. In the same hour came forth fingers of a man's hand, and wrote over against the candlestick upon the plaster of the wall of the king's palace. And the king saw the part of the hand that wrote. Mo wá níwèé ọba kejì orí 24. 2 Kings 24. Mo wá gbé láti ẹsẹ̀ kẹjọ dé ẹsẹ̀ ìkẹtàlá. 8 to 13. Ẹni ọdún méjìdínlógún ni Joákínì nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Ó jọba ní oṣù mẹ́ta ní Jerusalem. Orúkọ rẹ̀ Násútà, ọmọbìnrin Eniatani ti Jerusalem. Òun ti sọ èyí tí ó burú ní ojú Olúwa, gẹ́gẹ́ bí gbogbo èyí tí bàbá rẹ̀ ti ṣe. Ní àkókò náà, àwọn ìránṣẹ́ Nebukadnezari ọba Bábélì gbé ogun wá sí Jerusalem, sì dó ti ìlú náà. Nebukadnezari ọba Bábélì sì dìde sí ìlú náà nígbà tí àwọn ìránṣẹ́ rẹ̀ tó tì í. Joákínì ọba Júdà sì jáde tọ̀ ọba Bábélì lọ, òun àti ìyá rẹ̀ àti àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ìjòyè rẹ̀ àti àwọn ìwẹ̀fà rẹ̀. Ọba Bábélì sì mú ní ọdún kẹjọ ìjọba rẹ̀ ẹsẹ̀ kẹtàlá. Ó sì kó gbogbo ìṣúra ilé Olúwa lọ kúrò níbẹ̀ àti ìṣúra ilé ọba. Ó sì gbé gbogbo ohun èlò wúrà wẹ́wẹ́ tí Sólómọ́nì ọba Ísírẹ́lì ti ṣe ní tẹ́ḿpìlì Olúwa ní Olúwa ti sọ ọ́. Joachim was 13 years old when he began to reign, and he reigned in Jerusalem 3 months, and his mother's name was Nehushta, the daughter of Enatan of Jerusalem. And he did that which was evil in the sight of the Lord, according to all that his father had done. At that time the servants of Nebuchadnezzar king of Babylon came up against Jerusalem, and the city was besieged. And Nebuchadnezzar king of Babylon came against the city, and his servants did besiege it. And Joachim the king of Judah went out to the king of Babylon, he and his mother, and his servants, and his princes, and his officers. And the king of Babylon took him in the 8th year of his reign. And he carried out then all the trials of the house of the Lord, and the trials of the king's house, and cut in pieces all the vessels of gold which Solomon king of Israel had made in the temple of the Lord, as the Lord had said.
mo wà nù wé Daniel yẹn orí karùn-ún mo padà síbẹ̀ mo wá gbé láti ẹsẹ̀ kẹfà dé ẹsẹ̀ kejìlá. Daniel 5:1-12. láti ẹsẹ̀ kẹfà dé ìkejìlá. 6-12. Daniel 5 láti ẹsẹ̀ kẹfà sí kejìlá. nígbà náà ni ojú ọba yí padà ìrònú rẹ̀ sì dààmú tó bẹ̀ tí àmúrí ẹgbẹ́ rẹ̀ tú èékúsẹ̀ rẹ̀ méjèèjì sì mú ó sì lu ara wọn. ọba sì kígbe kíkan pé kí á mú àwọn amòye àwọn káàdíà àti àwọn alápọ̀ṣẹ wá. ọba sì dáhùn ó sì yí fún àwọn ọlọ́gbọ́n Bábílónì pé ẹnikẹ́ni bá ka ìwé yìí ìwádìí ìgbésímọ́ rẹ̀ hàn mí òun náà ni a ó fi aṣọ òdodo wọ̀ a ó sì fi ẹ̀wọ̀n wúrà kọ́ ọ ní ọrùn òun ó sì jẹ́ ẹ̀kẹta olórí ní ìjọba. nígbà náà ni gbogbo àwọn amòye ọba wólẹ̀ ṣùgbọ́n wọn kò lè ka ìwé náà wọn kò sì lè fi túmọ̀ rẹ̀ hàn fún ọba. ẹsẹ̀ kẹsàn-án nígbà náà ni ẹ̀rù ńlá ba Belsásárì ọba gidigidi ojú rẹ̀ sì yí padà lórí rẹ̀ ẹ̀rù sì bà àwọn ìjòyè rẹ̀. nígbà náà ni ayaba wọlé ilé àṣẹ wá nítorí ọ̀ràn ọba àti àwọn ìjòyè rẹ̀. ayaba sì dáhùn pé kí ọba kí ó pẹ́ má sì jẹ́ kí ìrònú rẹ̀ tó dààmú rẹ̀ má sì jẹ́ kí ojú rẹ̀ yí padà. ọkùnrin kan ń bẹ ní ìjọba rẹ̀ lára ẹni tí ẹ̀mí lọ́rùn mímọ́ wà àti ní ìjọba ní ọjọ́ bàbá rẹ̀ a rí ìmọ́lẹ̀ àti òye àti ọgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin ọlọ́run lára rẹ̀ ẹni tí Nebukadneza ọba bàbá rẹ̀ àní ọba bàbá rẹ̀ ti ṣe olórí àwọn amòye ọlọ́gbọ́n àwọn káàdíà àti àwọn alákọ̀ṣẹ. ẹsẹ̀ kejìlá tí màá ti dánu dúró níwọ̀n bí ẹ̀mí títayọ àti ìmọ̀ àti òye ìtumọ̀ àlà òye àti ìjà àlọ́ àti láti máa ṣe ohun ìtumọ̀ rẹ̀ tí ó díjú gbogbo wọ̀nyí ní a rí lára Dáníẹ́lì náà ẹni tí ọba fi orúkọ rẹ̀ pé Belsásárì fún ìjẹ́lì ìsìn jẹ́ kí a pe Dáníẹ́lì wá òun sì fi ìtumọ̀ rẹ̀ hàn fún ọ. Then the king's countenance was changed, and his thoughts troubled him, so that the joints of his loins were loose, and his knees smote one against another. The king cried aloud to bring in the astrologers, the Chaldeans, and the soothsayers. And the king spake and said to the wise men of Babylon, whosoever shall read this writing, and show me the interpretation thereof, shall be clothed with scarlet and have a chain of gold about his neck, and shall be the third ruler in the kingdom. Then sent him all the king's wise men, but they could not read the writing, nor make notes to the king the interpretation thereof. Then was King Belshazzar greatly troubled, and his countenance was changed in him, and his love was astonished. Now the queen, by reason of the wealth of the king and his love, came into the banquet house, and the king spake and said, O king, live forever. Let not thy thoughts trouble thee, nor let thy countenance be changed. There is a man in thy kingdom, in whom is the spirit of the Holy Ghost, and in the days of thy father light and understanding and wisdom, like the wisdom of the gods, was found in him, whom the king Nebuchadnezzar thy father the king I say, thy father made master of the magicians, astrologers, Chaldeans, and the soothsayers. 12. For as much as an excellent spirit and knowledge and understanding, interpreting of dreams, and showing of hard sentences and dissolving of doubt were found in the same Daniel, whom the king named Belshazzar. Now let Daniel be called, and he will show that interpretation. Mo fẹ́ parí ẹ̀ sínú ìwé Dáníẹ́lì orí karùn-ún, mo fẹ́ ka ẹsẹ̀ 18 dé ẹsẹ̀ 23, máa kà á bí ẹyẹ lábí àṣà níbí. Ìwọ ọba, Ọlọ́run ọ̀gá ògo fi ìjọba àti ọlá ńlá àti ògo àti ọlá fún Nebukadneza bàbá rẹ̀. Àti nítorí ọlá ńlá tí ó fi fún gbogbo ènìyàn, orílẹ̀ àti èdè, gbogbo wárìrì, wọ́n sì bẹ̀rù níwájú rẹ̀. Ẹni tí ó wù apá, ẹni tí ó sì wù adásíláyè, ẹni tí ó wù agbéga, ẹni tí ó wù arẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọkàn rẹ̀ gbéga tí inú rẹ̀ sì lé nípa ìgbéraga, àmúkúrò lórí ìtẹ́ rẹ̀, a sì gba ògo rẹ̀ lọ́wọ́ rẹ̀. A sì lé kúrò láàrin àwọn ènìyàn, ó sì ṣe aya rẹ̀ bí ẹranko ìgbẹ́, ó sì wà lọ́dọ̀ àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ ìgbẹ́, wọ́n sì fi koríko bọ́ bí màálù, a sì mú kí ìrì ọ̀run ṣẹ̀ṣẹ̀ là, títí ó fi mọ̀ pé Ọlọ́run ọ̀gá àgọ́ ní ṣe alákòóso nínú ìjọba ènìyàn. Òun á sì yan ẹnikẹ́ni tí ó wù ú ṣe olórí rẹ̀, àti ìwọ Belsásárì ọmọ rẹ̀. Ìwọ forí ọkàn rẹ̀ sílẹ̀, bí wọ́n ti dẹ̀ mọ owó tó wọn yìí, ṣùgbọ́n ìwọ gbé ọkàn rẹ̀ ga sókè sí Olúwa olówó ọ̀run, ìwọ sì mú ohun èlò rẹ̀ wá síwájú rẹ̀, ìwọ àti àwọn ìjòyè rẹ̀, àti àwọn aya rẹ̀, àti àwọn àlè rẹ̀, sì mu ọtí wáìnì nínú wọn. Wọ́n sì ń kọrin ìyìn sí òrìṣà fàdákà, àti ti wúrà, àti ti ibẹ̀, àti ti irin, àti ti igi, àti ti òkúta, àti àwọn tí kò ríran, tí kò sì gbọ́ràn, bẹ́ẹ̀ ni wọ́n kò sì mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run náà lọ́wọ́ ẹni tí ẹ̀mí rẹ̀ wà,
àti ẹni tí gbogbo ọ̀nà rẹ̀ ṣe tí ní ìwọ kò bu ọlá fún nítorí náà ni ó ṣe rán ọwọ́ náà láti ọ̀dọ̀ rẹ̀ wá tí a fi kọ èyí ní ìwé náà tí a kọ minoe tòkèèlì pèrò sìnì èyí ní ìtumọ̀ òrùn náà minoe ọlọ́run ti ṣírò ìjọba rẹ̀ ó sì parí rẹ̀ tòkèèlì àti wọ́n wò nínú òṣùwọ̀n ìwọ kò sì tó pèrò sìnì àpín ìjọba rẹ̀ àti fún ará Mídíà àti àwọn ará Páṣíà. O thou the king, the Most High God gave Nebuchadnezzar thy father a kingdom and majesty and glory and honor. And for the majesty that he gave him, all people, nations, and languages trembled and feared before him, whom he would he slew, and whom he would he set alive, and in whom would he set up, and in whom he would he put down. But when his heart was lifted up and his might hardened in pride, he was deposed from his kingly throne, and they took his glory from him. And he was driven from the sons of men, and his heart was made like the beast, and his dwelling was in the wilderness. They fed him with grass like oxen, and his body was wet with dew of heaven. He knew that the Most High God ruled in the kingdom of men, and that he appointed over it whomsoever he will. And thou his son, O Belshazzar, hast not humbled thy heart, though thou knowest all this, but hast lifted up thyself against the Lord of heaven. And they have brought the vessels of his house before thee, and thou and thy lords and thy wives and thy concubines have drunk wine in them. And thou hast praised the gods of silver and gold, of brass, iron, wood, and stone, which see not, nor hear, nor know. And the God in whose hand thy breath is, and whose are in thy ways hast thou not glorified. Then was the part of the hand sent from him, and this writing was written. And this is the writing that was written. Mene, mene, tekel, opasin. This is the interpretation of this. Mene, God hath numbered thy kingdom and finished it. Tekel, thou hast weighed in the balances and hast found one thing. Teres, thy kingdom is divided and given to the Medes and Persians. Ẹni tó ń bọ̀ láàrẹ̀ ṣọlá, ẹni tó ń bòbò rẹ̀ ṣòfò, àṣìṣe tí a tọ́ láàrẹ̀ lọ́wọ́ rẹ̀, àṣìṣe tí a tòkò rẹ̀ lọ́wọ́ rẹ̀. Bàbá bàyè pariwo àmì lẹ́nu àwọn 14. Mo lọ́ni tó ń bọ̀ láàrẹ̀ ṣọlá, ẹni tó ń bòbò rẹ̀ ṣòfò, ẹni tó ń bọ̀ láàrẹ̀ ṣọlá àti ẹ̀, àṣìṣe tó máa tòkò rẹ̀ lọ́wọ́ rẹ̀. Bàbá jẹ́ ẹgbẹ́ pariwo àmì ẹ̀yìn 14 yẹn, ó máa bá alálejò lọ́sàn-án ṣá. Those places read is where the Lord has sent him to us this afternoon. Even though time is past tense, but we still deliver the message. Of a king named Belshazzar. This man was a son to King Nebuchadnezzar. When his father committed an abomination, his father was driven to the forest and he was feeding on the grass. The father died and his son was enthroned. The son that took his place. The name is Belshazzar. Belshazzar. On a certain day, he gathered all people. Thousands of people. His wife. His chief. And his concubines. Ó fẹ́ ṣàyẹyẹ ńlá. Ó fẹ́ ṣènáwó tó nítumọ̀. Ó fẹ́ ṣènáwó tẹ́nikẹ́ni ò ṣe ní. Ó wá ní kí wọ́n lọ kó gbogbo ohun èlò Olúwa. Then he requested that all the vessels of the Lord should be brought. Ó ní kí wọ́n lọ kó gbogbo ohun èlò Olúwa. All the vessels of the Lord should be Tí brought. bàbá àti ẹ̀ ti lọ kó ní Jerusalem. My father took from Jerusalem. Ìyẹn lọ fún gbogbo àwọn nǹkan tó jẹ́ tàwọn ọmọ Ọlọ́run nílẹ̀ Ísírẹ́lì. Which means the things that belong to the Israelites. Wọ́n kò sí ní òrìṣàtà. They kept it in their house. Ọba ìwé ni kí wọ́n lọ kó gbogbo àwọn kìíní yẹn jáde tà. When the king commanded that this vessel should be brought out. Wọ́n wá ń fi ohun èlò Ọlọ́run wọ́n fi mu tí wọ́n fi ń jó oúnjẹ òrìṣà. And they were drinking wine with the vessels of the Lord. Ẹgbẹ́ ilé ìsà, ẹgbẹ́ ilé ìmà. Listen to this carefully. God does not tolerate indiscipline. Ọlọ́run ò fàyè gba ìgbàkúgbà. God does not tolerate indiscipline. Ọlọ́run ò fàyè gba ìṣekúṣe. Especially when it comes to his work, he does not tolerate indiscipline. Pàápàá tó bá jẹ́ nípa iṣẹ́ rẹ̀ kò fàyè gba ìgbàkúgbà rárá. It is you that can do anything you like because you thought you are the owner of your life.
Ẹ̀yin lẹ lè ṣe bó ṣe wù nítorí pé rògbò ìlẹ̀ ni ayé yín. But when it comes for the vessels and the things of God, you can't do it the way you like. Ìwọ́n tó bá ní ṣe pẹ̀lú ohun Ọlọ́run àti iṣẹ́ rẹ̀ ẹ̀ kò lè ṣe bó ṣe wù. Now, if I come and you want to say that you must not go to your Orisha. After the king has drunk with this vessel from the Ẹ altar, má dàgbé something wọ́n fi mú sí ohun èlò tàbí wọ́n tó dà. do not forget that the vessel they were using belongs to the Lord. Wọ́n àmàdá ohun èlò kí náà pè dà. Kí náà fún ohun èlò Ọlọ́run ṣe báyìí? What were they using the vessel for? Mi ìgbọ́ ta kí náà fi ṣe? Níwájú níbo náà níwájú kí náà fi mú sí dà? Nídìí Orisha. They were using it in the front of their idol. Bàbá mi Ọlọ́run ọ̀gá ògo jùlọ. The king of glory Ló bá rán ọwọ́ kan jáde. then set forth a hand. Ọwọ́ lásán ló rán jáde. It was just a hand that he sent out. Ọwọ́ yẹn wá kọ ọ̀rọ̀ sára ògiri. Then this hand wrote on the wall. Ọwọ́ yẹn kọ ọ̀rọ̀ sára ògiri sà. The hand wrote on the wall. Kí ni tí ọwọ́ yẹn kọ sára ògiri sà? What was it that was written with this hand? Ọwọ́ yẹn kọ gbọ́dọ̀ ògiri sára ògiri yẹn. This hand wrote a statement. Ó ní bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀ ní bẹ̀rẹ̀ sí ni. Ìyí ni ẹ̀jẹ̀ tó kọ sára ògiri yẹn sà. This was what was written on the wall. Ọba pé ogun àwọn ọlọ́gbọ́n ayé tí wọ́n lè tú wọn rí tú sà. And the king called all those that had knowledge they could not interpret. Ọba pé ogun àwọn onímọ̀ ayé tí wọ́n dọ́gbọ̀n wọn rí tú sà. He called on all the knowledgeable people, but they could not interpret. Bọ́lá ọba fẹ́ ṣe nǹkan tó kọjá òye ènìyàn sà. When God wants to do what is not fathomable by man, Á sọ pòfẹ́sọ̀ di òmùgọ̀ kò ní mọ tó máa to sọ. turn a professor to a fool, a non-entity. Ó dàbọ̀ sọ ilé ìsà. Tí wọ́n bá jẹ́ káwọn kan ṣàmì níbi tán dúró sí. Àwọn tí wọ́n sọ pé nítọ́gbọ́n, nítipò, nítìmọ̀, nítòye, àwọn jù ẹ lọ, àwọn ó sì máa jẹ gàba lórí ìràwọ̀. Ọlọ́run máa dùn gbèsè wọn gbangba. Ọba yẹn fẹ́ gbọ́ àwọn ọlọ́gbọ́n àjẹsà. This king called on all the knowledgeable people around him. Bọ́ọ̀lù bá fẹ́ ṣe tó kò sí tó jẹ́ mọ̀ sáyẹ́ǹsì dà. If God is at work, there is nothing like science. Go straight further. Bọ́ọ̀lù bá lọ jẹ́ kò sí tó jẹ́ mọ̀ sáyẹ́ǹsì. When God is at work, science is nothing. Ọlọ́run sọ̀rọ̀ ìwọ sọ̀rọ̀ chemistry and biology kò ní wọ̀. God is speaking, you are talking about science, it can't work. Ọlọ́run sọ̀rọ̀ ìwọ náà economics. Ó mọ̀ pé inú recession Ọlọ́run tó produce àwọn èèyàn tiẹ̀. Even in the austerity that we have, God is still providing for his own people. So, ìmọ̀ èèyàn kò lè work pẹ̀lú èròǹgbà Ọlọ́run. The wisdom of man cannot work with the plan of God. Nígbà tí ọmọ ìwà kó gba àwọn ọlọ́gbọ́n jọ sà. After the king gathered all this, Ó ní kí wọ́n wá ìtumọ̀ ọ̀rọ̀ yẹn jáde. he commanded them to seek for the Kò interpretation. sí ẹnikẹ́ni tó yìí. No one could interpret. Ṣùgbọ́n ìyàwó ọba ayaba But the queen ó rẹkọmẹ́ndì ẹnìkan. recommended a person. Ẹbí ṣe bẹ́rẹ̀ torí ọmọkùnrin sà. Ẹni tá a máa lò láti rẹkọmẹ́ndì ẹ tó lóore. Ẹni tá a máa lò láti ànáùsì ẹgbẹ́ rẹ̀ tó máa tún ti àyàn rẹ̀ sókè. Kò sáwọn èèyàn bí sà. Ẹni tá a máa lò láti kéde ẹ síbi tí ìrànlọ́wọ́ àtàánú máa dìde. Bọ́bá kọ̀ jẹ́ kó lè pariwo mẹ́ta sà. Ẹni yẹn sà, ó máa lu ojú ẹ̀jẹ̀ ayé rẹ̀. Daniel yóò sanwó ọ̀pọ̀lọpọ̀ ọjà. Daniel didn't pay for this commercial. Daniel yóò sanwó ọ̀pọ̀lọpọ̀ ìpolówó ọjà àkókò òwò. He did not pay for the publicity. Ìyàwó kábíyèsí It was the queen ló bá Daniel ìpolówó àyàn mẹ́. who publicized him. Wọ́n mi fi àdúrà fún mi pé wọ́n lè sáà ń ṣe lọ yìí. Mo dẹ̀ láìpẹ́ ẹ̀dọ́ yẹn. Wọ́n ní sẹ́gbẹ̀ẹ́ ẹ̀kọ́ Olúwa àwọn tó máa mákẹ́ẹ̀tì ayé mi Olúwa tí wọ́n wọlé wá. Mo wá orí ibẹ̀ yẹn mo dúkò sí mo mú bọ́ ọ́n tó dàbí kí n kọ́ etí wọn. Wọ́n mọ̀ tó mọ̀ ẹ̀dọ́ tó bẹ̀rẹ̀ yìí pé tí yóò bá lè ti mákẹ́ẹ̀tì ẹ̀ á kàn máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri náà ni ó. Tó bá lára wọn ní lára nú ẹ̀. Tó bá lóko wọn nílé náà rí ta. Tó bá ní àìdíà rẹ̀ á máa ṣe kí ni màmá. Torí pé kò sẹ́ tó máa mákẹ́ẹ̀tì ẹ̀. Ọ̀dà ẹ̀yin ọkùnrin mẹ́ta níbọ̀lẹ̀ wà. Àwọn tó máa náà ṣe fún ìṣeré lẹ́ta. Lórúkọ tó tún wà ní ṣùwọ̀n ẹ̀wọ̀. Ìyàwó kábíyèsí bá ànáùnsì Dáníẹ́lì fún ọba. Then the queen announces Daniel to the king. Ọba wa pe Dáníẹ́lì wọlé. Then the king called on him.
Ọba ní kí Daniel sọ ìtumọ̀ àlàyé. And the king told him to interpret the Ọba ti ẹ̀fẹ́ fún Daniel lówó kó tó sọ̀rọ̀ ta. He actually wanted to pay him before he interpreted Daniel the sọ pé kó fowó ẹ̀ sọ́wọ́. Then Daniel told him to keep his Mo money. fẹ́ jọ kíkọ̀ fún ọbẹ̀ yẹn sà. Listen to this very well. Má fowó ṣáájú ohun tó o fẹ́ ṣe kó má bàbá tó o fẹ́ ṣe jẹ́. Do not allow money to proceed what you have to do so that it not destroy it. Ẹ máa wo iṣẹ́ ọwọ́ mi o. Look at somebody. Á ti gbowó iṣẹ́. They would have collected Lórí money iṣẹ́ tó mọ̀ fún wọn ò lè ṣe. for the contract they know they cannot. A máa wá sáré káàkiri. Then they will be running after Tí them. Daniel mọ̀ pé owó yẹn kó ló tí Daniel bá ti lọ gbowó ló wá di bọ́lá ọ̀pọ̀ ẹ̀fọ́ bọ́lá ọ̀nà máa ń disgrace èèyàn gbà mí. Tí Daniel bá ti gbowó ọlọ́run lè disgrace ẹ̀ o. Peradventure, if Daniel had taken the money, the Lord might have disappointed him. Àbálọ́wò lè disgrace ẹ̀ nígbà. Sọ pé nígbà tó ti àmáǹtì ẹ̀kẹ́ ni ọlọ́run wà lára ẹ̀. Fóònù náà ti wá ó ti wá rò pé yes mo lẹ́mìí ọlọ́run kábíyèsí ẹ̀kọ́ fún mi lówó náà. Ọlọ́run àwọn òpin òpin ṣe ẹ̀mí ta náà pè ọlọ́run àyà ẹgbẹ̀mí ẹ̀kú lára ẹ̀. The Lord will draw the spirit. A ní máa sọ tó bá rí. Owó ti rán túmọ̀ ètù. Wà á ti ọkọ̀ ẹwọ kí n tó lè bá ń ṣe ẹni ẹ̀kọ́ fún mi ẹ̀kọ́ owó tí ìbárówó kò sí ní mo lè ṣe wọ́n bá fún owó ẹ̀ tán. Ìtàn wá ní kó wá ṣe yẹn sà kò ní ṣe kí ni sà. Most of us, we are too conscious of money. Daniel wá síwájú ọba. When Daniel stand before the king Daniel wá sọ̀rọ̀ fún kábíyèsí. and he spoke to the king, Daniel sọ fún kábíyèsí pé and he told the king that, kábíyèsí King, kẹ́kọ̀ọ́ lára bàbá yín o. you have not learned from your father. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin ọmọ tẹ́ wà fi dẹ́ẹ̀sì ẹgbẹ́ wọn ní sókè. Ẹ̀yin ọmọ láti ọmọ wọ́n tó fi dé ọmọ 35 years tó wà bí ẹgbẹ́ wọn sókè. Àṣìṣe tí dáàdì rẹ̀ ṣe tó bá yí ẹ̀jẹ̀. Àṣìṣe tí màmá rẹ̀ ṣe tí òjò gbádùn àyànmọ́. Wọ́n ní ṣàmìyàn. Ṣé àgbẹ̀ bàbá bẹ́ẹ̀ sásárì lè ka dídárì? Kí ló ṣe bọ̀ kí ló ṣe? Mi gbọ́ta. What did he say? Ó ṣe mi ṣe. Kìnní yẹn náà tún wá náà. Then the trend also shows in the song. Àṣìṣe tó bá yẹ bàbá rẹ̀ jẹ́. Àṣìṣe tó bá yẹ màmá rẹ̀ jẹ́. Èyí tó ní wà lọ́kù. Èyí tó ní wà lọ́kù. Èyí tó ní wà lọ́kù. Ẹ̀yin ọ̀dọ́ ọ̀la àtẹ́ẹ̀dọ́ kò níwájú. Bẹ́ẹ̀ bá fẹ́ àìṣe ẹja ẹ̀ bá ṣàmì tó ṣe. Àṣìṣe èyí tó bá yẹ bàbá jẹ́. Àṣìṣe tó bá yẹ ìyá jẹ́. Èyí tó tẹ̀lé ọ̀gá àti láti bà ọ́ láyé jẹ́. Agbára jíde kó dá padà lẹ́yìn rẹ̀. Jókòó díẹ̀. Let's be seated. Kí ni àkòrí ọ̀rọ̀ lọ́wọ́ tẹ́ fẹ́ gbọ́ ní ọ̀sán yìí? What is the sermon topic for this afternoon? Àkòrí náà sọ wípé It says that ìdájọ́ Olúwa síbẹ̀ Sáṣárì ọba. the judgment of the Lord on Belshazzar the king. Ìdájọ́ Olúwa síbẹ̀ Sáṣárì ọba. The judgment of the Lord on Belshazzar the king. Olúwa ní kí n sọ́kọ̀ ẹ̀fẹ́ òun fẹ́ kéde ìdájọ́ lórí àwọn kan. The Lord sent him that he should announce that God wants to announce judgment on some people. Ṣùgbọ́n káwọn tó kéde ìdájọ́ kí n ṣe kìlọ̀ fún ẹ kí wọ́n jí kalẹ̀ lọ́sàn-án yìí. But before he gives his verdict, there should be one for them to repent. Ìdí nìyẹn tá a fi ní sọ̀rọ̀ lórí àkójọ sọ wípé ìdájọ́ Olúwa síbẹ̀ Sáṣárì This ọba. is why he has been given the sermon topic. Jẹ́ kí n lọ sọ̀rọ̀ ìṣíníyè fún ọjọ́ tó ń ta. Word of enlightenment. Ẹ jẹ́ lọ sọ̀rọ̀ ìṣíníyè fún ọjọ́ tó ní mà. The word of enlightenment for today. Ayé àpótí kò yàtọ̀ sáyé aṣíwèrè ènìyàn. The life of a drunk is not different from that of a crazy man. Ayé àpótí kò yàtọ̀ sáyé aṣíwèrè ènìyàn. The life of a drunk is not different from that of a madman. Ẹ tún fi ṣe ìdí ẹ̀. Ẹ ti lo crazy, ẹ ti lo mad. Ẹ máa sopọ̀ ọ̀rọ̀ àwọn ẹ máa gbé nìkan. Ayé àpótí kò yàtọ̀ sí ayé aṣíwèrè ènìyàn. The life of a drunk is not different from that of a madman. Nítorí Because gbogbo ẹni tí ó bá mutí everyone that is drinking, bẹ́ẹ̀ ni èpè níwájú Olúwa. they are meant for damnation before the Lord. Ọtí mímu kì í ṣòwò ayọ̀. Alcohol taking is not a thing of joy, Bí kò ṣe ìbànújẹ́ tó ń pani díẹ̀díẹ̀. but
tragedy that kills a man gradually. Ayé àpòtí kò yàtọ̀ sáyé aṣíwèrè ènìyàn. The life of a drunk is not different from that of a madman. Nítorí ọba tí ó bá mutí bẹ́ẹ̀ ni èsè níwájú Olúwa. Because every drunkard is meant for damnation before the Lord. Ọtí mọ́mọ́ kì í ṣọ́mọ́ ayọ̀. Alcohol taking is not a sin of joy. Bí kò ṣe ìbànújẹ́ tó ń pani díẹ̀díẹ̀. But tragedy that kills gradually. Ṣé ẹ mọ̀ pé ọtí mọ́mọ́ yẹn fi kọ́ọ̀pù Olúwa mo ló bá díẹ̀ síta? You know that it was the alcohol that the man took with the vessel of the Lord that destroyed it. Olúwa ló ní sẹ́yìn ọ̀mùtí ẹ̀yin ọlọ́tí tẹ̀ mùtí. The Lord is sending him to those that are drinking. Ọtí mọ́mọ́ kì í ṣọ́mọ́ àjọ̀dá ìbànújẹ́ nìta. Alcohol taking is not a sin of joy, but it brings tragedy. Ọtí làárọ̀ kùtùkùtù pẹ̀lẹ́bẹ̀ ló kọ́kọ́ mu ọmọ Chelsea, ọmọ Liverpool, ọmọ Arsenal láàárọ̀ kùtùkùtù débi ẹ̀wọ̀n àtàrà. You woke up very early in the morning, the first thing you are consuming is alcohol. Are you not praying your life? Nígbà tí bẹ́ẹ̀ni sí àwọn tó ń jí mu ní ṣépè láàárọ̀ kùtùkùtù. Even when the Bible plays calls on those that are waking up early to take alcohol. Ó ní ẹ̀sẹ̀ náà tó ń jí mu sí àtàkùn láàárọ̀ kùtùkùtù. Is there cause is every man that is taking a mixed wine early in the morning? A máa róbìnrin nínú tó gba dìgírì ní ọtí mímu. We also see women who are in this trend as well. And see, Sisters, nígbà tó lọ sí boyfriend jẹ 33 lé iṣẹ́ alálejò, ó mú 33 wàá mú 4 tó bá yá. when you went to visit your lover, he entertained you with alcohol. Be careful. So ní ìdíkọ́ bì kẹ́kù. Èrò làbí ìfura rẹ̀ kẹ́kù. Ẹ bá yí ẹ̀ ló mú. Ẹ bá yí ẹ̀ ló mú. Ó bá máa yí ẹ̀ tán, táyé ẹ̀ bá ta pàwọ̀ tán, á bá ìtókù mẹ́. Ayé àpòtí ọ̀yàtọ̀ táyé àṣìwèrè dà. The life of a drunk is not different from that of a mad person. Ìwọ ti jẹ́ òdí tí oṣù ẹ̀yọ̀ kan, ìgbà tó gba sálárì, ibi ọlọ́sí ni ó kọjá, ìyàwó wà nínú kọjá ẹ̀kú lọ sí láwọn èrò bí tó bá ti gẹ́ẹ̀dì náà mẹ́. You worked for a whole month, and after your salary was paid, you took it to take alcohol, neglecting your family responsibility back home. You are in trouble. Kò sáyọ̀ ní ọtí dà. There is no joy in alcohol. Mo bèèrè lọ́wọ́ ẹnìkan dọ́kan. He asked somebody one day, Mo ní Gúdà tẹ láwọn ìbáwọn ní Gúdà ṣe rí. how does Gouda taste? Gúdà. Alelu o. Hallelujah. Wọ́n àdá. Alelu o. Hallelujah. Ó gbé àwọn èèyàn ti ń lẹ́rìí fún ọ̀dáhùn. Alelu o. Wọ́n bí mi fẹ́kọ̀ọ́ ti ju fẹ́kọ̀ọ́ gbogbo èèyàn náwó ẹ̀mí méjì sókè. Wọ́n fẹ́ ṣe kàtán gbọ́wọ́ ẹ̀mí méjì sókè. Gbọ́wọ́ yẹn sókè tẹ abẹ́ débì kan àti pásítọ̀ àtọmọ̀jẹ̀ gbọ́wọ́ yẹn sókè. Tó bá gbọ́wọ́ ẹ̀ lẹ́ńtà yìí, tó bá gbọ́wọ́ ẹ̀ kalẹ̀, ẹ gbọ́wọ́ yẹn sókè lẹ́yìn mẹ́ta. Ẹ gbọ́wọ́ yẹn sókè dáadáa. Ó wà ní, ó ti mú Gúdà rí, ó ti mú 33, ó ti mú Kògóró, ó ti mú sáà. Ìdè gbó jẹ́ rí ẹ, mo fẹ́ fún ẹ lówó. Wọ́n ti ju òde sókè jọ ọmọ. Má ti jú dáhùn. Oh God. Now, àní àwọn ti ju gbé dàrí. Mo fẹ́ bẹ̀rẹ̀ nípa ni. Ẹ̀ka ṣe ló yẹ ṣà. Gúdà yẹn, 33 yẹn, ṣé ó dùn ní àkókò rò sà? Ní ìgbọ́ta, ó kòrò, kí lè á mú mẹ́, kí ló wà mẹ́? Ẹ̀sà, ó kòrò ní àbójúsà. Ó kòrò. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀rẹ́ á mú. Ẹ jókòó. Iye ló rà. Lost our senses. Iye ló rà. It's lost our senses. Ṣé yóò rà ní sà? Haven't you lost the sense? Màmá gbá wòmí bí. Ṣé ìbá ní fọwọ́ tí bá yóò á máa sọ ọ́rẹ́ àdá lẹ́nu? When a man is drunk, they keep talking nothing. Àfọwọ́sùn tí ẹ kì í lọ́jẹ́. Kẹ́kẹ́. Ó lè lẹ́yìn o. Ó lẹ́dí ẹ̀ náà wó.
Nígbà tí ó bá dé ní ilé olè gé lógóta. Ẹni ẹ̀ẹ́dì ilẹ̀kùn. Ọmọ ilé bẹ́ẹ̀ sùn. Ta ló yà mí lẹ́nu lórí bẹ́ẹ̀dì mi? Ẹ̀ẹ́sùn ọ̀rọ̀ ẹ̀ ayé mi dáa síbí lọ́nà. Aláàgbà. Abúyíyà, agbẹ́mì ní agbẹ́gbọ́ inú ní lọ́tà tẹ̀. Bàbá ọ̀sánú mi. Ẹni ìyá ń jẹ iṣẹ́ gírísà. Ó dá ẹ̀mí ọtí. Ó dídí ẹ̀mí ni o. Ó máa ń tún yàn pé o. Ó máa ń tún yàn pé o. Ó máa ń tún yàn pé. Agbọ́ nípa pásítọ̀ kan tó lọ sórí òkè lọ gbàdúrà. Ó ṣe ń torí òkè ó rà tó bá kọjá níbi tán tí ń ṣẹ̀mú. Ogúnrọ̀ rẹ̀. Ọlọ́run ẹ̀. Ogúnrọ̀ rẹ̀. Ṣé kò ṣe tó bàbẹ́ náà? Ó sì dàbẹ́ kó wà lẹ́nu mi. Pásítọ̀ mọ́ bùrà bí ògùnkùn. Dàá tó ti tọ́ wòrí. Ẹ̀mí ọtí lára rẹ̀, lára mi, ẹ̀mí ọlọ́run kú ṣe lè bá yín morí ìrìn lára rẹ̀, àwọn gbogbo ẹgbà tó kọ́ ní ọtí sínú ayé rẹ̀ lórúkọ Jésù iná lọ́rùn kó dáwọ́. Isaiah chapter 5, 11 and 12. Proverbs 23, 29 to 33. Sáré ka méjèèjì yẹn fún mi. Isaiah chapter 5, 11 and 12. Ẹgbẹ́ náà ló wá nìyẹn ní kùtùkùtù. Kí wọ́n máa tẹ́ta ọtí nílé. Wọ́n tún wà bẹ́ẹ̀ títí di kí ló pè é ta. Èmi kọ́ mo kọ́ o. Ìgbéni fáwọn tó ẹgbẹ́ láàárọ̀ kùtùkùtù wọ́n wọ́ sí lọ. Wọ́n tẹ̀ fún mu sí yẹn. Ẹlòmíà ń bẹ tó bá lọ pati tó bá kẹ́ tó bá lọ pati tó bá gbé bírèsì gúdà sí. Kọ̀ọ̀nẹ́sì lé pati bọ̀rọ̀. Mọ tó bí ẹ̀ kò sí pati sà. Torí kí ló fi ní kò sí pati sà. Àwa mú. Kàá ní ìṣòro ọjọ́ ti lọ. Ọtí wá títí tó ti wá ní fífún ara rẹ̀ gbóná. Ó ti tó. Ọjọ́ ti lọ. Màmá ẹlọ́ka owó 73 yẹn 29 to 30 ìjọba sílé. Ọ̀rọ̀ ìṣírí yẹ kí. Second word of enlightenment. Ẹni tó ń fọ ohun èlò Olúwa ṣe ìfẹ́kùfẹ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀. Anyone that is abusing the vessel of the Lord will sin. Ẹ̀ṣẹ̀. Ẹni tó ń fọ ohun èlò Olúwa ṣe ìfẹ́kùfẹ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀. Anyone that is abusing the vessel of the Lord will sin. Yóò gba ìdálẹ́bi láti ọwọ́ Olúwa wá. We receive damnation from the Lord. Ìdí nìyí. This is the reason Tí Olúwa fi ṣèkìlọ̀ pé why God is warning that àwọn tó ń gbé ohun èlò Olúwa kò gbọdọ̀ fọwọ́ kún wọn ìmọ̀ kan. those that are carrying the vessel of the Lord must not touch any unholy thing. Ìyá tó sọ lẹ́ẹ̀kejì. Ẹni tó ń fi ohun èlò Olúwa ṣe ìfẹ́kùfẹ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀. Anyone that is using the vessel of the Lord in sin. Yóò gba ìdálẹ́bi látọwọ́ Olúwa wá. We receive damnation from the Lord. Ìdí nìyí. This is the reason Tí Olúwa fi ṣèkìlọ̀ pé why the Lord warned that àwọn tó ń gbé ohun èlò Olúwa those that are conveying the kò vessel of gbọdọ̀ God ṣe ohun àìmọ́ kan. must not do any unholy thing. Gbogbo tó bá ti ń gbé ohun èlò Olúwa tó ń tẹ̀sẹ̀ sà. Anyone that is conveying the vessel of the Lord and Eléyìí sin. fún àwọn tá a jẹ́ pápọ̀, àwọn tá a jẹ́ wọ́pà, àti lábẹ́ ìwọ ni wọ́n ní tà. Ṣùgbọ́n àwọn bọ̀dá tó ń yẹ̀ ń ta wọ́n lé márùn-ún, ẹni yẹn ló fi ń kọ praise and worship, àjèrè ó padà bàjẹ́. This has to do with men of God, workers in the church that are serving God in purity. Ó ti lọ láti láti ìwà àti mọ́mọ́ ẹ̀dẹ́ pàdé ara yìí, ó jẹ gbogbo èdè ẹ̀, ó jẹ gbogbo ẹ̀. Ìgbà tó jẹ̀kẹ̀ yẹn tán, tó ti jẹ́ Sunday, ìwọ náà ní kò sí ti fẹ́ràn lórí. Àdóná
Ó ti ń kọ lóró sí pé ọlọ́wọ́ Kọ́ládé fẹ́ bá tèmi jẹ́jẹ̀ta, ó jẹ́ kìíní ìjọ. Yóò rẹ̀ sọ́ọ̀dù, ọmọ ìdíjà, alẹ́ omi dàlẹ́, rọ̀dọ̀ mídíà. Bíbélì sọ wípé, máa ṣe fọwọ́pọ̀ ọmọ ìmá kan. You should not touch any unholy thing. Ẹni tí ń gbóhùn èlò Olúwa. Those that are carrying the vessel of the Lord. Ṣé rí ọmọ ìlú Ọlọ́run tà? The vessel of the Lord Iṣu tó yẹ ká máa fi pàbàṣà. is not something we abuse or handle anyhow. Wọ́n pè wá pásítọ̀. Àìmọye tó ń pè pásítọ̀ tó lè ti ba iye àwọn èèyàn láti kó. You are called a pastor, so many people that we refer to as pastor, they have destroyed so many people's lives. Àwọn èèyàn kún sọ pé kàkà tí màá fi torí ti yín gba Jésù tí màá fi torí ti yín bá màá yà kó tẹ̀lé lọ́rùn kì í kú bẹ́ẹ̀. This has made some people to vow that if I would accept Jesus because of you, they would rather go to hell. Ọlọ́run ti ṣe ìpìlọ̀. God is warning Ó ní kí gbogbo àwọn tó bá ń gbé ohun èlò Olúwa. that all that are carrying his vessels, Kán má ṣe fọwọ́ kun wọn ìmọ̀ kan. they must not touch anything. Ṣé ẹ mọ̀ pé ohun tó mú ọ̀rọ̀ ó ṣe ìdájọ́ ọba yẹn sà? What made the Lord to judge that king Ni pé ó fi ohun èlò Olúwa. was because he took the vessel of the Lord Ó fi mọ̀tí. to take one. Ohun èlò Olúwa nìwọ náà. You are also a vessel of the Lord. Ayé rẹ ohun èlò Olúwa ni. Your life is a vessel unto the Lord. Àgọ́ ara rẹ ohun èlò Olúwa ni. Your body is a vessel of the Ṣé Lord. ọ̀gá ọmọ pé àgọ́ ara rẹ tẹ́ḿpìlì Olúwa? Don't you know that it was written that our Ó ní body is ẹ̀jẹ̀ the tí wọ́n temple bá of the Lord? tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́. That anyone that destroyed the temple of the Lord, Ó tẹ̀ fọkùnrin fa tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́nu ayé ẹ̀. destroyed the temple of the Lord with man. Ìwọ ọkùnrin fọkùnrin fa tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́nu ayé ẹ̀. The man, you are destroying the temple of the Lord with women. Ó ti láwọn obìnrin bíi tó lè máa pààrọ̀ bí ọ́fíìsì skẹ́ẹ̀tì àti bíi singlet àti bíi bọ́ksà. Oríṣiríṣi ọmọ ṣe wò ó mọ́ kó máa yára ẹ̀ jẹ. You've seen women as what you can change anyhow. Don't you know you are destroying your life? Ẹ lọ ka Isaiah chapter 52. Isaiah 52, 10 to 12. 2 Corinthians chapter 6, verse 15 to 18. Ẹ bá délé ẹ lọ kà á, mi ò ní àsìkò púpọ̀. Mo tún rí ìpín ìjẹ́lẹ̀ kan sí Isaiah 52, 10 to 12. 2 Corinthians 6, 15 to 18. Ọ̀rọ̀ ìṣíníyè kẹta. Third word of enlightenment. Ìgbésókè pẹ̀lú ọrọ̀ àníjù. Lifting and too much wealth. Ìgbésókè pẹ̀lú ọrọ̀ àníjù. Lifting and too much wealth. Lẹ́mọ́ kí ènìyàn ṣiṣẹ́ níwájú Olúwa. And make a man to commit error before the Gẹ́gẹ́ bí ibẹ̀ sáfẹ́rì ọba. just as Belshazzar the king. Ṣọ́ra nínú ìgbésókè rẹ̀. Be careful in your elevation, Pàápàá ní àkókò ayọ̀ àyànjú. especially in your time of excess celebration. Ìyá tuntun sọ lẹ́ẹ̀kejì ká. Ìgbésókè pẹ̀lú ọrọ̀ àníjù. Lifting and too much wealth. Lẹ́mọ́ kí ènìyàn ṣiṣẹ́ níwájú Olúwa. And make a man to head before the Lord. Gẹ́gẹ́ bí ibẹ̀ sáfẹ́rì ọba. Just as Belshazzar the king. Ṣọ́ra nínú ìgbésókè rẹ̀. Be careful in your elevation, Pàápàá ayọ̀ àyànjú. especially excess celebration. For the last time. Ìgbésókè pẹ̀lú ọrọ̀ àníjù. Lifting and too much wealth. Lẹ́mọ́ kí ènìyàn ṣiṣẹ́ níwájú Olúwa. And make a man to head before the Lord. Gẹ́gẹ́ bí ibẹ̀ sáfẹ́rì ọba. Just as Belshazzar the king. Ṣọ́ra nínú ìgbésókè. Be careful in your elevation, Pàápàá ayọ̀ àyànjú sá. especially excess celebration. Ṣé ní ìgbésókè pẹ̀lú ọrọ̀ àníjù ń gbà mí? Lifting and too much wealth sometimes Olùdókòwò ṣiṣẹ́ wájú Ọlọ́run. can make one to commit an error before the Lord. Nínú àwọn ọjọ́ ìtura kan tẹ́lẹ̀ mi bá jẹ owó tí ò jẹ rí ibi tó bá ti ń lọ yòó ó lè kó sínú mọ́tò kó dẹ̀ ṣe kí ni bọ̀dá. Wọ́n ti parẹ́ pa. Kí ló pa sà? Ẹ dáhùn náà. Ẹ sọ̀rọ̀ sà. Ayọ̀ ló pa. They died because of excess celebration. Ìwọ náà wà á ṣọ́ra o nígbà tí ọlọ́pàá gbé ẹ sókè o. You also have to be careful after God has elevated you. Ṣọ́ra Máìkọ̀ lájọ̀dù kó o má bàa kí rẹ̀ bàa fi ẹsẹ̀ ṣẹ́ nítan. Be careful, do not celebrate excessively so that you don't ruin that elevation. Ayọ̀ làpèrè fi ṣe kí ni sà? Ẹ dáhùn. Kí làpèrè fi ṣe ń tàn sà?
Ẹ dáhùn náà. Ó ṣe Ọlọ́run tẹ̀sẹ̀ gbádùn ó ṣe owó ó dẹ̀ ti ń pariwo káàkiri gbogbo aládùúgbò ẹgbẹ́ mo ti gba owó ẹ̀ dáhùn ládùúgbò yìí. Ẹ wo máa pọ̀ nígbà tí ẹ dákun mọ̀. Dákun mọ̀ lákàrà ìjọjọ́ yìí. Ẹni tí yìí tiẹ̀ mo ṣe yìí tiẹ̀. Gbogbo yín máa tẹ̀ yín fẹ́rẹ́ fẹ́rẹ́ ládùúgbò yìí. Wọ́n á yà fẹ́ ìdànù mọ́ lọ́wọ́ ìṣe kan rẹ̀. Ìwé àwẹ̀ sọ pé. Proverbs said that. Olúwa má ṣe fún mi ní ọrọ̀ púpọ̀ jù. Lord, do not give me too much wealth. Kí n má bàa ṣẹ̀ sí ọ. So that I will not sin against you. Má fún mi lóṣì. And do not give me poverty. Kí n má bàa ṣẹ̀ ọ. So that I will not deny you. Òṣì òṣè sí lọ. It's not, you can't serve God while you are poor. Ṣùgbọ́n tó o bá tún lọ́rọ̀ ṣọ́ra. And even though you are rich, be careful. Má jẹ́ kí o tinú ọ̀rọ̀ ṣiṣẹ́ níwájú ọlọ́sà. Do not commit error in your words before the Lord. Ẹ jẹ́ Afáríkà ìlú òwe yẹn, mo fẹ́ rọ̀ṣẹ̀ mo fẹ́ bọ́ sí ìpele mi. Pásítọ̀ Sábà mi kà á. Òwe orí ọgbọ̀n ẹsẹ̀ keje dé ìkẹsàn-án. Mo ní the fast reader. Proverbs chapter 30:7-9. It will be English, it will be Yoruba. 2 things have I required of thee. 2 things have I required of thee. Deny me them not before I die. Deny me them not before I die. Remove far from me vanity and lies. Remove far from me vanity and kilebe. And lies. And lies. Give me neither poverty nor riches. Don't give me poverty nor riches, yo. Feed me with food convenient for me. Me don't tell someone. Feed me with food convenient for me. Feed me with food that is convenient for me. Lest I be full. Let I be full. And deny thee. And deny thee. And say, who is the Lord? And say, who is the Lord? Unless I be poor. Unless I be poor. And steal. And steal. And steal. And take the name of thy God in vain. Ẹ bá ká Yorùbá. Ó méjì ni mo tọrọ lọ́dọ̀ rẹ o. Má ṣe fi mọ́tò bí ọlọ́run. Káàdì mi gbọ́. Kí n tó kú láyé. Má ṣe àtẹ̀gbẹ́ jìnnà sí mi. Má ṣe gbọ́ wọn ní fún ẹ lóṣì. Má ṣe fún mi lóṣì. Má ṣe fún mi lọ́rọ̀. Mi ìgbọ́ tẹ̀sọ̀. Mo ń jẹ gbogbo fún mi pọ̀ mi. Kí má bàa tún jójú. Kí má bàa ìtọ́jú mi bá jójú ẹ̀rí tí ó bu ẹgbẹ́ ìyá ìlú bu. Tẹ́ta lọ́lúwa. Kí má bàa tòṣì. Ó ti tó. Láàárín ìṣẹ́jú márùn-ún. Within 5 minutes. Màá sáré sọ ẹ̀yin tẹ́ bá lè rí kọ́lẹ̀ kẹ́ kọ́lẹ̀. Mo fẹ́ sọ ìpele àwọn èèyàn mẹ́fà pàtàkì. 6 stages of people. Kí ìdájọ́ Olúwa fẹ́ jáde sí ibi ìdìbẹ̀ Sátánì. That is awaiting the judgment of God like Belshazzar. Mo fẹ́ sọ ìpele àwọn èèyàn mẹ́fà pàtàkì. 6 categories of people. Kí ìdájọ́ Olúwa fẹ́ jáde sí ibi ìdìbẹ̀ Sátánì ọba. Whose judgment of the Lord is coming upon Ṣé ẹ̀mọ̀dé ọwọ́ rẹ̀ jáde sára òkìrì sá? You knew that the hand came forth on the Ọwọ́ yẹn lè sọ pé mẹ̀lẹ́mẹ̀lẹ́ tẹ̀kẹ́lẹ́ bẹ̀rẹ̀ sí ni. and that hand said, Mene, mene, take care of her sin. Wọ́n ní àti bí ọ̀sọ́jú òṣùwọ̀n. Ọ̀sọ́jú òṣùwọ̀n. Apá ìjọba rẹ̀ You já. are placed on the waist and you are not measuring up and your Olúwa sọ fún mi pé Olúwa sọ fún mi pé. The Lord told him that Àwọn kan bẹ̀ òun fẹ́ fa ìjọba òun yẹn láìpẹ́. I want to tear the kingdom of some people very Wọ́n ní soon. kí ìṣòro yìí ṣèkìlọ̀ fún wọn sá. I should warn them with this word. Tó o bá rà àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn sá. If you are among these 6 categories, Ọlọ́run ò tí ì ṣèdájọ́ rẹ̀, ó kàn fẹ́ kìlọ̀ fún ọ kó tó ṣèdájọ́ rẹ̀. God is yet to judge you, but it's just warning you ahead. Mo fẹ́ sọ ìgbẹ́lẹ̀ àwọn èèyàn mẹ́fà. 6 categories of people. Ìgbẹ́lẹ̀ àwọn èèyàn mẹ́fà pàtàkì. 6 important categories of Tí people. ìdájọ́ Olúwa fẹ́ jáde sí ìdìbẹ̀ The Sátánì. judgment of the Lord is coming upon like the Àwọn ènìyàn tó pàtà. first people. Òun ni àwọn ènìyàn tó wà ní ipò agbára. Those who are in the place of authority. Àwọn ènìyàn tó wà ní ipò agbára. Those who are in the position of authority. Lọ́dọ̀ látọ̀rí àwọn president tóbi lórí gómìnà tóbi lórí senator tóbi lórí chairman. Lọ́dọ̀ ní àwọn tó wà ní ipò agbára. Those that are holding a position of authority. Tóbi lórí ọba aláìsí gbogbo àwọn tó wà ní ipò agbára. Those that are in charge of giving orders. Ẹ̀gbọ́n! Listen carefully. Gbogbo èyí tẹ́ ẹ wà ní ipò agbára lórílẹ̀-èdè yìí. All you that are holding position of authority in Gbogbo this èyí nation. tẹ́ ẹ wà ní ipò nílé ìwé gíga. All those that are in higher institutions. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pòfẹ́sọ̀ tẹ́ ẹ jẹ́ ọ̀gá níbi iṣẹ́. Those that are holding positions in offices. Bẹ́ẹ̀dẹ̀ ń fún àgbàjẹ́ Olúwa ní sọ pé ìdájọ́ pọ̀ á ó dára wọn láìpẹ́ sá. Who are messing up, the Lord is warning that judgment is awaiting you soonest.
ò fi ọjà láti ṣàkàrà lòsà. God has not elevated you to misbehave. Ó gbé ọjà nítorí kò lè ṣàánú àwọn kan níta. He lifted you for you to be compassionate on some people. Àwọn ẹni àkọ́kọ́ sà. First group of people Tí ìdájọ́ Olúwa fẹ́ tẹ̀lé sí ibi ìdílé Sátánì. whose judgment of God is coming upon like Belshazzar. Àwọn ènìyàn tó wà ní ipò àgbà. Those that are holding position of authority. Àwọn ènìyàn kejì sà. The second group of people. Àwọn ènìyàn kejì mà. The second group of Tí people ìdájọ́ Olúwa fẹ́ jáde sí. whose judgment of God is coming upon Bí ìdílé Sátánì. as Belshazzar. Òun náà ni àwọn ọlọ́rọ̀ ayé. The wealthy people. Àwọn ọlọ́rọ̀ ayé. The wealthy people in this world. Àwọn ọlọ́rọ̀ ayé. The wealthy people in this world. Àwọn tó ẹgbẹ́ wọn tó wọ́n ẹ̀sìn wọ́n fún àpàṣẹ bàbá mi ìdájọ́ pẹ̀lú orí wọn láìpẹ́. Those that are wealthy but they are misbehaving in their wealth. Judgment is awaiting them. Àwọn tí wọ́n fowó wọn tó monopolize wọn tó monopolize ẹ̀kọ́ náà fi pé ọ̀dọ́ wọn nìkan lọ́jà dé sí àwọn ni wọ́n ti sè lórí ìjẹun èèyàn máa jẹ. Bàbá mi sọ pé ìdájọ́ ń pọ̀ lórí wọn láìpẹ́. Those that are wealthy and they are making life difficult for others, God's judgment is awaiting them. Àwọn ènìyàn kẹta sá. The third group of people. Tí ìdájọ́ Olúwa fẹ́ jáde jìbìjìbì That the dáṣálì. judgment of God is coming upon like Òun náà ni àwọn ènìyàn tó gbé ohun èlò Olúwa pẹ̀lú ẹ̀ṣẹ̀. those that are carrying the vessels of the Lord with sin. Àwọn ènìyàn tó ń gbé ohun Olúwa pẹ̀lú ẹ̀ṣẹ̀. Those that are carrying the vessels of the Lord with sin. Ilé yìí ṣe pẹ̀lú àwọn pásítọ̀ àwọn òṣìṣẹ́ ní ìjọ. Ó mọ̀ pé lóòótọ́ ló ti ń ṣiṣẹ́ ní ìjọ ṣùgbọ́n ó ò tí ì fẹ̀ṣẹ̀ lẹ̀. Gbọ́ ó máa dá kó o pín ìṣiṣẹ́ Olúwa yẹn kó o lọ kó fẹ̀ṣẹ̀ lẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀ṣẹ̀ yẹn wà padà bá yí ẹ̀jẹ̀. This has to do with men of God and workers in the church who are serving God in sin. If you are here to forsake your sin, it's better you drop the service in the church and Ẹ̀yin ò ní máa gbóhùn èlò Olúwa pẹ̀lú ẹ̀ṣẹ̀ káyé rẹ̀ máa pa. you cannot be conveying the vessel of the Lord in sin and your life will not be ruined. Ṣé bí ọba yẹn bẹ Sátánì ṣe tó wo èlò Olúwa ló fi mú jí àdó? Belshazzar was drinking alcohol with the vessel of the Lord. Ọlọ́run wá fi ọwọ́ ìkàmáàlú ó fi kọ ìwé ìdájọ́ ayé ẹ̀. And 5 fingers wrote on the wall concerning his life. Ọlọ́run ò fẹ́ kéèyàn máa fi iṣẹ́ rẹ̀ kó máa fi bàbà ṣàlàyé. God does not want anyone to abuse his work. Ọlọ́run ò fẹ́ kéèyàn dé ìrìnsẹ̀ rẹ̀ kó dẹ̀ máa bá ṣe sọ̀rọ̀ òdì sí orúkọ Olúwa. God does not want his name to be mocked through anyone that is working for him. Àwọn ènìyàn kẹrin sà. The fourth group of people. Àwọn ènìyàn kẹrin mà. The fourth category of people. Tí ìdájọ́ Olúwa fẹ́ tẹ̀lé sí bí ìtìbẹ̀ Sátánì ọba. That the judgment of God is coming upon Òun náà ni like àwọn ènìyàn tí wọ́n ń rìn pẹ̀lú ìgbéraga. those that are working in pride. Àwọn ènìyàn tí wọ́n ń rìn pẹ̀lú ìgbéraga. Those that are working in pride. Ìdájọ́ Olúwa fẹ́ jáde sí wọn. God's judgment is coming upon them. Bíbélì wípé The Bible said that Olúwa fi ọlá fún àwọn onírẹ̀lẹ̀. the Lord does humble Ṣùgbọ́n kọjú ìjà sí àwọn agbèrè. and resist pride. Àwọn ènìyàn kẹfà. The fifth group. The fifth group of people. Àwọn ènìyàn karùn-ún tí ìdájọ́ Olúwa fẹ́ jáde sáyé wọn. That the judgment of God is coming upon Òun their ni life. àwọn ènìyàn tí wọ́n fẹ́ràn ayé jíjẹ. Those that love, Ayé jíjẹ. Those that crave for the things of this world. that love ayé jíjẹ. The people that love ayé jíjẹ. Àwọn ènìyàn tó fẹ́ràn ayé jíjẹ. Those that are craving for the things of this world. Ìwé Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ kìíní James 4 verse 1. títí di ẹsẹ̀ kẹrin. 1 to 3. Ó ní ìbárí ayé. There is fellowship with the world. Ìṣọ̀tá kí ló pè tá? It's an enmity to the Ó Lord. ní ẹni tó bá fi ayé jíjẹ, ó ló kú nígbà tó wà láyé. Anyone that loves the world so much is dead while they are alive. Ẹlòmíì ìsìlẹ̀ ti pàtí tí wọ́n pè ní ó lè ṣe pàtí kú. Some people are so Wọ́n they are so in love with parties. wọ́n tiẹ̀ tún fúnra wọn lórúkọ ìsìn ọ̀nkùn wọn ni ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀ special. Àti pàtí ìyá Múlíká àti ìyá Mùnírù. Àti ìfẹ́ tó bóyá olórí ẹlẹ́yẹ ládùúgbò náà ni tó ti parí iṣẹ́ sí gbogbo ọba ti rà ní aṣọ pàtí ìgbogbo wọn kó bọ́ sọ́wọ́ mi. Gbogbo ọba ti jẹ́ ní ráìsì pàtí ó ti jí dàbí wọ́n ti ní kó ṣàn díẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ó ti ṣàn dí ó ti fi ṣe mọ́ ráìsì. Ó ṣe mọ́jọ̀ lọ ráìsì wọ́n ti rí ó lẹ́ẹ̀kì rẹ̀ kálí níbẹ̀ tó bá rí ọbẹ̀ pàtí ó lè jọ ọbẹ̀ yàrá ẹ̀. Ẹni bí ń bẹ yóò sì tún máa jà yóò máa jà tó ń jẹ lóde pàtí. Fún mi ló jẹ́ tèmi, ó yá ọlọ́run ò fẹ́ kó jẹ nínú oúnjẹ káyè rẹ̀ wọ́n bá bàjẹ́. Àwọn àránṣọ.
Ẹgbẹ́ tí pàṣẹ ìta àgbà bí ó ti ọkọ̀ padà ìsìn náà á tún gbàṣẹ mú. Ẹ ti rẹ̀ ìjọba bá tó jẹ mẹ́ta lórí ìjókòó ẹyọkan. Yóò jẹ ìdúró, yóò jẹ sẹ̀mó, yóò jẹ rẹsì. Á jẹ tó mínírààsì. Tó bá wá lọ ẹgbẹ́ ìfẹ́ èrò ló gbólóde. Ẹ kú ìnáwó èdè náà. Ẹ kú ìnáwó èdè. Ó ní jayé ẹ̀ máa yé. Number 5. The sixth group of people. Àwọn ènìyàn kẹfà. The sixth group of people. Tí ìdájọ́ Olúwa fẹ́ jáde síbi ìtìbẹ̀ sáfárì. That the judgment of God is coming upon like special. Àwọn ènìyàn tí kò ní Jésù. Those that do not have Jesus. Àwọn ènìyàn tí kò ní Jésù. Those that do not have Jesus. Ó ní ẹni tí ò rí ọ, ẹni tí ò ní ọ, kò ní nǹkan. Ẹni tí ṣé kò ní ọ̀nà àkọ́kọ́ à, kò rí ọ̀nà kejì. Ẹni tí kò rí ọ, kò rí nǹkan. Ẹni tí ò bá ti ní Jésù kò ní kẹ́kẹ́ sà. Anyone who does not have Jesus has nothing. Wọ́n kọ́ ní 50 orí burúkú ni sà. Even if they have 50 houses, it is Kò ní vanity. mọ́tò bàtà yí ọ̀dọ̀ kò lórí ọ̀fẹ́. If they have numerous vehicles, it is empty. Ó wà bí òtí ní Jésù ìdájọ́ fẹ́ jáde sí ọ̀nà ìfẹ́ òun. You are here, you do not have Jesus, judgment is coming very Ó soon. sọ fọ́nù ọjọ́ fún ẹ̀kọ́ fàájẹ́ rẹ fún Jésù. You are postponing your day of salvation. Ó sún ọjọ́ ìgbàlà rẹ dọ̀la. You are shifting the day of your salvation forward. Àánú mà ṣe mí o. Pity for you. Ìwọ ni wọ́n bá kọrin yẹn nígbà yẹn. This song is made for you. Nígbà tí bàbá yẹn wà tán kọrin yẹn nígbà yẹn. When this man sang the song, Àánú rẹ̀ ló ṣe mí o. Ló jẹ́ kí n bá ọ̀dà mọ̀. Ẹ mọ̀. Àánú rẹ̀ ló ṣe mí o. Ló jẹ́ kí n bá ọ̀dà mọ̀. Ló yẹ tó rí i. Ṣé bẹ́ẹ̀ ṣe ìṣe? Àánú rẹ̀ ló ṣe mí o. Ló jẹ́ kí n bá ọ̀dà mọ̀. Ó yẹ kó ní Jésù kó tó kú o. Ó yára. Má bàá jẹ́ òde bọ́lára. Wọ́n mọ̀ ó mà ṣe ohun ẹ̀yẹ ò dáa tó. ní Jésù kò tó kú. Ó ṣe ìyá ọkọ̀ rí ò ní sá lọ. Ní Jésù. Ní bá fẹ́ gbà yín lọ́kọ́ ó máa yá wèrè ni. Àmín. Ní bá bí jù sọ́kọ̀ yín kò ní délé. Àmín. Gbogbo ẹni tí ò bá ti ní Jésù, ìdájọ́ Olúwa fẹ́ jáde sí wọn. Everyone that do not have Jesus, the judgment of God. Ó ní ẹni tí ò ní Jésù, ogun ni ó máa pa. Ẹni tí ò ní Jésù, ogun ni ó máa pa òkò tí bàbá ẹ bá ń sojú mọ́lé. Òjì bàbá ẹ bá ń sojú mọ́lé o. Ẹni tí ò ní Jésù, ogun ni ó máa pa. Anyone that do not have Jesus will die in their warfare. Mo fẹ́ parí wàásù tàbí. Here is the conclusion. Ohun mẹ́rin pàtàkì 4 important things tó yẹ kó o ṣe that you must do láti bọ́ lọ́wọ́ ìdájọ́ Olúwa. for you to escape the judgment of God. Number 1. 1. Mo ń sọ ohun mẹ́rin pàtàkì He's telling us 4 important tó things yẹ kí àwọn tí mo dárúkọ yìí ṣe. that those in this category Tó yẹ kí wọ́n tó ń gbọ́ mi yìí náà ṣe. that you that is listening to do. Ìwọ lè má sí láàárọ̀ lẹ́bàá ṣùgbọ́n kíní kan náà ń bẹ tó yẹ kó o ṣe kó o ní bá àbọ̀ lọ́wọ́ ewu tó ń bọ̀ yìí tà ó jẹ́ gbọ́ kó o ṣe. You may not be among the 6 categories, but these 4 things you must do them. Number 1. First thing, Ronúpìwàdà. repent. Ronúpìwàdà. Repent. Ìbànújẹ́ dàbí pé ìwàásù ronúpìwàdà kò sí mọ́ nínú ṣọ́ọ̀ṣì lónìí. We now lack the preaching of repentance in the church. Here is Bẹ́ẹ̀ bá ti the mẹ́nu bàrọ̀ nípadà àwọn èèyàn á dẹ̀ máa tọ́ nínú church. As soon as you mention repentance, people become weary. Ìwọ máa rí ní ìṣe ọ̀rọ̀ àṣẹ fún Pétù àbí testimony. Wàá tẹ ọ̀fẹ́ bà mí kásìrì wà ní kò lórí kò As you are giving pronouncement for blessing, you will see how people will be responding with thunderous amen. Láì bá sí ìrònúpìwàdà tà. Without repentance,
Bàbá sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ tí máa yẹ kò ní ṣe. Even prophecy is given for your life, it will not come to pass. Tó o bá fẹ́ bọ́ lọ́wọ́ ìdájọ́ Olúwa tó ń bọ̀ yìí sá. If you want to escape the coming judgment of the Lord, Lọ ronú pé wàdà. repent. Number 2. Second thing. Ohun kan kejì sá. The second thing Tó yẹ kó o ṣe you sá. have to do Láti bọ́ lọ́wọ́ ìdájọ́ Olúwa tó ń to bọ̀ yìí. escape the coming judgment of the Lord, Ṣe àtúnṣe ńlá. do a great restitution. Ṣe àtúnṣe ńlá. A great restitution. Ṣe àtúnṣe ńlá. Make a great restitution. Ìdílé kan bẹ tó yẹ kó o ṣàtúnṣe lórí. Má fi falẹ̀. Bóyá nǹkan yẹn gan ló ń di ìrìn ayé rẹ lọ́wọ́. There is something you should restitute over. Do not postpone. Maybe this is even the delaying of your glory in life. Number 3. The third thing. Ohun kan kẹta sá. The third thing Tó yẹ kó o ṣe sá. you have to do Tó o bá fẹ́ bọ́ lọ́wọ́ ìdájọ́ tó ń bọ̀. if you want to escape the coming judgment. Fi ayé rẹ fún Jésù. Surrender your whole life to Christ. Fayé rẹ fún Jésù. Surrender the totality of your life to Gba Christ. Jésù lólúwa tó lùgbàlà. Accept Him as your Lord and Savior. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀sìn, eléyìí ò ń sọ̀rọ̀ èdè, eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀yà. Ohun tí wọ́n ń fayé ẹ̀ fún This Jésù. has nothing to do with religion or tribe. Give your life to Christ. Ohun kan kẹrin tó gbẹ̀yìn. The fourth and the last Tó o thing, bá fẹ́ bọ́ lọ́wọ́ ìdájọ́ if you Olúwa. want to escape the judgment of God, Ní ẹ̀dá tuntun. become a new being. Ní ẹ̀dá tuntun. Become a new being. Ní ẹ̀dá tuntun. Become a new being. Mo ti parí ọ̀rọ̀ náà. Here is the conclusion of today's sermon. Àkòrí ìwàásù tó gbọ́dọ̀ wípé The sermon topic said that ìdájọ́ Olúwa the judgment of the Lord síbẹ̀ sátárì on ọba. Belshazzar the king. Àwọn kan náà wà ó. There are some people, Ayé wọn dàbẹ̀ yẹ bẹ sátárì their life is likened to the king, to the life of the king. Wọ́n fi Belshazzar. ohun ìní rẹ̀ wọ́n fi ń jẹ ní yàtà. They are making you to suffer over Wọ́n what fi ọlá rẹ̀ wọ́n fi ń ráre sà. your glory is being measured. Wọ́n fojú ọlá rẹ̀ gbolẹ̀. They are making mess of your glory. Olúwa fẹ́ kéde ìdájọ́ lórí wọn I báyìí. don't want to release judgment upon Tó tó them. ṣáájú ẹnìkan. Let us all stand. Kọ́ni yìí, a fẹ́ wọnú àdúrà. Wà ní àwọn tó ń lájẹ́ wọn tó ń jáde mi lẹ́nu. Àwọn